forí sínú kí a máa gbọ́ orin yẹn lọ. Ìgbà ẹranko wọn kì í dènà dẹkùn máa bá dédé mi ìwọ Ìlédùmarè o. Ìwé láòkò nírú wẹ́wẹ́ o. Ẹgbẹ́ àti bẹ́ẹ̀ bẹ̀rẹ̀. Bàálà oṣù àti tìláyé mo bá àwọn àgbàgbà mẹ́jọ lọ́nà méjì wọ́n forí lórí ọ̀gbádà wọ́n ní nítorí ìkíni wọ́n láwọn lòlùlù tí mo rí olébèrè kìkì lórí eré mi bàjẹ́. Wọ́n láwọn àtayọ̀rọ̀ bí ọkọ àwọn
tọmọ bíbí ìmàlẹ̀ wọ́n kọlà ọwọ́ wọ́n kọlà òbí wọ́n kọlà àwọn agbókègbodò àwọn ní dáná ewé láti tèmi ewé ìrònú ewé aládé ewé ọlọ́pàá ewé olóye ewé ìwọ́rọ̀ lálẹ́ odò ọba tuntun nílẹ̀ ewé ńlá o ní kó ṣe mí Olódùmarè ewé ńlá orí máma dá mi padà sẹ́yìn o ewé ńlá o ní kó ṣe mí Olódùmarè ewé ńlá ẹ̀dá máma dá mi padà sẹ́yìn o ẹgbẹ́ sókè ẹ bá mi pín kó ṣe mí Olódùmarè ewé ńlá ọ̀run òṣùpá tí mo yí ẹ̀wà o ewé ńlá òní kó ṣe mí Olódùmarè ewé ńlá ọ̀run òṣùpá tí mo yí ẹ̀wà o ewé ńlá òní kó ṣe mí Olódùmarè ewé ńlá òní kó ṣe mí Olódùmarè ewé ńlá. Anthem wa ló next ẹ ti gbádùn orin yẹn dáadáa ewé ńlá lọ́lọ́ máa ṣe ẹ́ o let's sing our anthem. Iṣẹ́ wa fún ẹwà orílẹ̀-èdè bí wá àgbéga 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 fàyè rí ìgbàgbọ́ wà wípé láti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtọ̀hún tó dára ọmọ òǹkà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. A kí gbogbo wa lé ní pé a kábọ̀ sórí ètò a kí ọmọdé a kí àgbà a kí ọkùnrin a kí obìnrin mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ ojíire kì í ṣe káàárọ̀ ojíire o táwọn kan sọ o kò sí tó ń jẹ́ káàárọ̀ ojíire ọmọ káàárọ̀ ojíire òun lórúkọ wa a kí gbogbo yín pátápátá mo kí Abe Williams Adéwálé Adéyẹmí John Orídùpá mo kí yín o Àjàyí Kẹ́mi mo kí yín ẹ káàbọ̀ ẹni Ọlọ́run fẹ́ bolúwa ti fẹ́ mo kí yín Latifat Sulaiman Ọlálẹ́yẹ ọmọọba Àdùkẹ́ Adérùwé Àìná Súlè Fálọmọ adé mo kí yín o bákan náà ni mo kí Agbánimú Abíọ́dún èèyàn mi pàtàkì mo kí yín sà Òdèrè Gold mo kí yín Adéjọkẹ́ Adédàpọ̀ mo mà kí gbogbo yín ẹ káàbọ̀ sórí ètò ní gbogbo ìgbà náà máa ń dúró tiwa Abọ́dúnrìn Bámidélé Táíwò you are welcome to the program Agbánimú Abíọ́dún you are very much welcome Àdùkẹ́ Adúrẹwà mo ti kí yín lẹ́ẹ̀kan màmá mi Alájà Ìdáyàtú Mùráínà Fọlárìn màmá mi pàtàkì abiyamọ tòótọ́ abẹ́ ọ̀jà gbọ̀rọ̀gbọ̀rọ̀ Adéoyè Dàsọ́lá àbídésọ́lá dẹ̀ nítò Ọlálẹ́yẹ ọmọọba mo kí yín Ezekiel Adédìgbà mo kí yín pé ẹ káàbọ̀ ìkúkú lólódì ẹnìkan Ẹniọlá Adétúnjí mo mà tún kí yín kẹ John Smith èèyàn mi pàtàkì kò ní bàjẹ́ fún yín bàbá mi Ẹniọlá Adétúnjí mo ti kí yín Michael Adébáyọ̀ Fàdákà mà kábọ̀ sórí ètò yìí o mo tiẹ̀ tún rí Bright Oyè o mà kábọ̀ o Akínyẹmí mo kí yín o mo kí ọmọ ẹ̀mí adé mo kí yín náà pé ẹ mà kábọ̀ sí orí ètò Bukola Williams mélòó mo tiẹ̀ wá fẹ́ kà gan nínú gbogbo àwọn tá a fẹ́ kí lé ní àti Kẹ́mi Ọmọ́tóyìnbó gbogbo yín mo kí Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí ẹ bá wa pín ètò ẹ ṣí ẹ ní bínú sọmọlúkà ìdí tẹ́ ẹ ṣe ní bínú sí mi ni wípé mi kì í wo aago aláago sáré
mi kì í gun ẹṣin ẹlẹ́ṣin sáré ṣùgbọ́n màá dúró lórí tí mo bá gbọ́ tí mo dẹ̀ rí òtítọ́ ẹ̀ tí mo dì mú. That is why I will never mislead you in any reason. Nothing will make me mislead any one of you. Ẹṣin ẹlẹ́ṣin téèyàn bá wò sáré ò ní débi tó yẹ kó lọ lásìkò. Ìdí nìyẹn tí mi ò ṣe ń wo ẹṣin ẹlẹ́ṣin sáré. I have a mission. I have a vision. Ibi tí Ọlọ́run bá sọ wípé ká lọ ibẹ̀ ni à ń ṣiṣẹ́ wa sí. Ọlọ́run ló ń darí mi. Mo dẹ̀ sọ kankan fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí. Mo ti sọ tipẹ́tipẹ́. Mo ní ọjọ́ ń bọ̀ tí màá sọ ìdí fún yín tí mo fi wà nínú ìjàngbara yìí. Mi ò dédé bára mi níbẹ̀. Ṣùgbọ́n àkókò yẹn ń kù tíntínní. Màá sọ fún yín àwọn ìran tí mo rí, àwọn ìṣípayá tí mo rí as far back as 2007 nígbà tí mo rí first one tí mo kọ́kọ́ rí. Ní 2005 ni mo kọ́kọ́ rí ìṣípayá lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Nígbà tó di 2007 wọ́n fìdí ẹ̀ múlẹ̀ fún mi. Ní 2007 yẹn mo ní láti mú fóònù tí mò ń lò ńgbà yẹn mo rìkọ́ọ̀dù ẹ̀ jáde wípé a kì í mọ̀ mo lè gbàgbé but Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ mi ò gbàgbé àlá yẹn but mo ní láti rìkọ́ọ̀dù ẹ̀ pé a kì í mọ̀. Do you know the surprise tó funny jù nínú ẹ̀ ni pé mo ní fóònù yẹn wọ́n jí lọ lọ́wọ́ mi. Wọ́n jí fóònù yẹn àti fóònù àti gbogbo memory card àti gbogbo messages tó wà nínú because tí ẹ bá lá ordinary àlá ẹ mọ̀ pé ordinary àlá lè lá. Tẹ́ ẹ bá rí ìṣípayá ẹ mọ̀ pé this is ìṣípayá because ó máa look real. A jọ yí pé nǹkan yẹn ṣe tòótọ́. Tẹ́mi rí ìṣípayá ni Ọlọ́run fi hàn mí ni. Mo record ẹ̀ sílẹ̀. Wọ́n jí fóònù yẹn wọ́n mú lọ. But bí mo ṣe sọ̀rọ̀ yìí is still here. Mi ò lè gbàgbé má ṣe gbàgbé mi ì ní gbàgbé àwọn tó ṣe kókó nínú ẹ̀. It's like ó wá dé àsìkò kan wọ́n wá fi hàn mí ní ọdọọdún wọ́n á gbé wá wájú mi ní ṣá. Ní ọdún kan màá lálàá màá rí. Mo ti sọ́rí ó dé àkókò kan mo tiẹ̀ wá rí kedere wípé àwọn ọba ló wá tì wá lẹ́yìn. Àwọn ọba ló wá ṣáájú ìjà yẹn. Ó wà lára kan tó mú mi máa ń lọ́ra díẹ̀ láti sọ̀rọ̀ sí àwọn ọba wa torí pé kí ni mo rí àfihàn mi pé there will be a time tó jẹ́ pé àwọn ọba yẹn ló máa ṣíwájú. I saw it. So ìdí nìyẹn tó fi jẹ́ wípé mi ò kì í wo ẹṣin ẹlẹ́ṣin sáré. Kò sí ẹni tó pè mí wá sínú ìjàngbara yìí. Kò sẹ́ni tó sọ pé Ọmọlúkà jọ̀ọ́ máa bọ̀ ó gbọ́ pé Yorùbá fẹ́ dúró ni. Èmi sọ nínú ọkàn mi pé ó yẹ kí Yorùbá dúró. At last mo come across a program Ọláyọmí Kóìkí. Mo dẹ̀ wo mo ní this is the kind of people we need in Yorùbá land. Mo dẹ̀ emulate ẹ̀. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tèmi náà. Nobody invited me but I invited myself. God called me sínú iṣẹ́ yìí. Wọn ò pè mí gẹ́gẹ́ bí pastor. Wọn ò pè mí bí ìmáàmù tàbí chief afa. No, nítorí pé mi ti ìpè tí mo gbà ìpè ọ̀rọ̀ Oòduà Nation yìí ni mo dẹ̀ máa jẹ́ yẹn lájẹyè. Orúkọ orin àwọn ìkálẹ̀ kan ló sọ ó ní ọ̀nẹ́ pé o ọ̀nẹ́ pé Jésù rẹ̀ pé o mo jẹ́ ìpè o mo jẹ́ o lájẹyè. Orin àwọn Zion ni orin ìkálẹ̀ àwọn ìlàjẹ. So ó ti pè mí mo dẹ̀ ti jẹ́ ìpè yẹn lájẹyè and nothing will change it. I will never go back. No amount of intimidation, no amount of obstacles, no amount of challenges, no amount of humiliation, no amount of threat can change my mind. I will continue. No matter how big the temptation is, no matter how large the humiliation may be, I will never go back. Forward ever, backward never. That is my point for today. And ntí mo wá fẹ́ sọ̀rọ̀ lé lórí ní ṣókí mo kọ́ nínú topic mi tẹ́ bá kà awareness, more awareness to every house. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ṣé gbogbo ilé tó wà nílẹ̀ Yorùbá ló ti mọ̀ pé Yorùbá fẹ́ lọ. Tó bá jẹ́ lóòótọ́ iṣẹ́ wa ò tí ì tó iṣẹ́ wa ò tí ì tó màá mọ̀ lọ́la ní rally Ọ̀ṣun tá fẹ́ lọ ṣe l'Óṣogbo. I will know. But èmi sọ fún yín wípé kì í ṣe gbogbo ilé ló ti gbọ́. Awareness wa must continue
share this message. Why is it fluctuating, going up and down? Pín our groups now. I want more people here. It encourages me. Ó máa mú kó rí mi wú ni. Ẹ wọlé, ẹ pín. Let people hear what I want to say. I don't hear English, but I will try my possible best to say the little or to speak the little I can. I'm not an English person. I'm not from America. I've not been to America before. I've not been to United Kingdom or England. But I am a Yoruba person. And I love that language. That is why I'm trying to speak the little one I'm speaking now. So you can't force me to speak it more than an Englishman, or you can expect me to speak it more than an American person. So I'm not an Englishman. I'm a Yoruba person. Tell the president of the United States of America to come and speak Yoruba language. If he can speak it like I can do, then I will submit myself for any punishment for not speaking proper English. If the Joe Biden can come over here and speak Yoruba the way I can speak it, I'm not an English person. I'm just trying. That is it. Awareness ibi mélòó ló dé. Mo dẹ̀ gbé kudos fún ẹ̀yin tẹ́ wà ní diaspora ẹ̀ ń ṣiṣẹ́ o. Àfi tá bá fẹ́ fi ti ẹ̀ gan sí. Ṣùgbọ́n Yorùbá bọ̀ ó ní bí náà ò bá tán láṣọ ẹ̀jẹ̀ ò kì í tán lè kánná. Mo ń ṣe àkíyèsí àwọn nǹkan kan. Ìṣe wa, ìwà wa níbí ó ń piss yín off. Ó jẹ́ kó fẹ́ máa rẹ̀ yín. Ó jẹ́ kẹ́ ẹ fẹ́ máa back pé mi ò ṣe mọ́. Mo rí lára àwọn tá a jọ ń agitate tó ń jí aṣíwájú fẹ́mi lóbìnrin lọ́kùnrin tí wọ́n ti sinmi tí wọ́n ti rẹ̀wẹ̀sì. Tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn máa ń fẹ́ gbọ́ ètò wọn. Tó jẹ́ pé ètò wọn gan wà lára àwọn ètò tó motivate mi tí mo rí tínú mi fi dùn tí wọ́n ti ń rẹ̀wẹ̀sì. You may have your reason. Ó lè ní nítorí tó jẹ́ kí rẹ̀wẹ̀sì yẹn bá ọkàn yẹn pé mi ò tiẹ̀ ṣe mọ́. But mo fẹ́ sọ fún yín pé ìbẹ̀rẹ̀ kì í ṣoníṣẹ́ àfẹnibáṣe dópin la ó gbàlà o. Tẹ́ ẹ bá ṣe dópin iṣẹ́ tẹ́ ẹ ṣe sẹ́yìn ó waste. Ẹ̀yin tẹ́ wà ní diaspora ni mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ gbọ́dọ̀ jẹ́ kó sun yín. Ẹ gbọ́dọ̀ jẹ́ kó rẹ̀ yín. No amount of threat or anything or whatever tí bá wù kó dí lẹ gbọ́dọ̀ jẹ́ kó sun yín kẹ́ ẹ padà sẹ́yìn. Ìdí ni wípé kì í ṣe àwa lẹ ń ṣe fún. If you think you are doing it for us, you are making a very big mistake. Very big mistake. You are not doing it for me. You are not doing it for anybody, Baba Ekiti or any other person else. You are not doing it for them. You are doing it for the generation unborn. Generation unborn. Ìjà tẹ́ ń jà gbígbà tẹ́ fẹ́ gbà wá ẹ ń ṣe torí ọ̀la àwọn ọmọ táwa gan fẹ́ bí ni. So therefore kò sí any reason tẹ́ fi gbọ́dọ̀ jẹ́ kó sun yín kó rẹ̀ yín nínú ọ̀rọ̀ sísọ nínú pípe ilé kẹsọ fáwọn tó wà lé pé Yorùbá fẹ́ lọ nínú owó tẹ́ ẹ̀ ná nínú prógrámù tẹ́ ẹ̀ ń ṣe nínú ọ̀rọ̀ ẹnu yín in any aspect kò gbọ́dọ̀ sun yín kò gbọ́dọ̀ rẹ̀ yín. Torí I will continue to say it. Àwa tá a wà ń bí inú túmbú la wà. Inú túmbú tó yìnbó ń pè ní cell or dungeon. Ẹ mọ̀ pé dungeon tún lágbára ju cell lọ. Inú dungeon la wà. Where we don't know what is going on. You are not free. Inú dungeon gidi la wà. And for you to have a freedom, someone must come to rescue you. Ẹ̀yin tẹ́ ti jáde, ẹ̀yin lẹ wà tẹ́ jẹ́ free man, free person. Ẹ̀yin lọ́lọ́run fún lórí ọ̀fẹ́ yẹn láti tú wa lẹ́sẹ̀. Ẹ kàn lè máa send the signal sáwà tá wà lé káwa dẹ̀ máa dọ́gbọ́n ẹ̀ díẹ̀díẹ̀. But I can assure you that there is nothing we can do. Everything lies on your hands. Few percentage ló wà lọ́wọ́ tiwa. Táwa máa ṣe iṣẹ́ tiwa láti make sure pé the little percentage àwa náà contribute ẹ̀ àṣẹ, which is awareness.
to tell our people. Ká sọ fún kí Ìdòwú sọ fún Àlàbá, k'Àlàbá sọ fún Ìdògbé, kí Ìdògbé sọ fún Àyànná, k'Àyànná sọ fún Òjó, k'Òjó sọ fún Dàda, kí Dàda sọ fún Àjàrí, k'Àjàrí sọ fún Ṣólánkẹ́, kí Ṣólánkẹ́ sọ fún Ṣóṣèyí, kí Ṣèyí sọ fún Ṣófúnmi, kí Ṣófúnmi sọ fún Akínrìndé, k'Akínrìndé sọ fún Akínwùmí, k'Akínwùmí sọ fún Ọ̀jẹ́ládé, k'Ọ̀jẹ́ládé kó sọ fún Ọ̀jẹ́bísí, k'Ọ̀jẹ́bísí kó dẹ̀ sọ fún Fáfúnwá àti Fálànà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. That is our own assignment, which we are going to carry it out. We will do it. Nothing will change it. Ṣùgbọ́n mo guarantee wípé inú ìgbèkùn la wà ń bí. We are not even safe. We are not safe. Ẹ̀rù ò bá wa o. Mo ń sọ mo ń tún sọ ní gbogbo ọ̀rọ̀ mi. Freedom ò kì í ṣe free. Freedom tẹ́ ẹ rí yẹn. Free tó wà nú ẹ̀. Ìyẹn wọ́n lẹ̀ mọ́ wọ́n fi tàn wá ni. Dóòmù inú ẹ̀ yẹn. Dóòmù tẹ́yìn rí yẹn. Freedom yẹn. Tẹ́ rí DOM yẹn. Wọ́n yọ 0 kúrò. Doom ló wà lẹ́yìn yẹn. Doom. In your quest to get freedom, a lot of people will meet their doom. They will die. Ẹlòmíì akán lápá, ẹlòmíì akán lẹ́sẹ̀, ẹlòmíì ṣe ẹ̀yìn akán, ẹlòmíì akú bá lọ. That is the way freedom is. No freedom is free. You fight for freedom. Ẹ̀yin àwa ṣetán láti jà. Ṣùgbọ́n àráyè láti jà. Ẹ kọ́kọ́ tú wa lẹ̀ ná ká jáde ká wá join yín ká wá jọ jíjà yẹn bó ṣe yẹ ká jà. That is the point. And I am using this opportunity as well to appreciate you. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ láti mọ̀ nípa ọ̀rọ̀ Yorùbá nation yìí ní diaspora in United States of America. I am talking of like people like Baba Aropoile. I am talking of people like Baba Kirimisi. I'm talking like people like Mommy wa Dr. Wumi Lawan. I am talking of people of Mr. Deji, Mr. Ayodeji, and many others that I cannot mention. Even in Canada, our daddy, our sister Beatrice Davis, many of them in Canada. Tabade kọjá sí UK, àwọn èèyàn bíi Mr. Tajudeen Adigun, àwọn èèyàn bíi Ìyá Oòduà, that is Christiana Bamidele, àwọn màmá mi Erelu Àbíkẹ́ Adé, àwọn èèyàn ńlá láti UK, àwọn bíi Olúgbẹ̀dú, àwọn bíi Òṣàtọ́lá, àwọn bíi Lady B, and many others like that. Tí àti ẹ̀ lè rántí orúkọ. Mo appreciate iṣẹ́ tí gbogbo yín ṣe. Tẹ́yìn bá rò pa àmọ́, àwa mọ̀. Tí gbogbo èèyàn ò bá mọ̀, Ọmọlúkà mọ̀. Because mo mọ̀ tán pè pé èèyàn wà. I don't need to be telling you everything about myself online. Mi ò dé Canada rí, mi ò dé US rí, mi ò dé UK rí. But I knows much about all these countries. Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, you are as free as whatever you want to call it. Free. You can eat whatever you want to eat. You can take whatever you want to take. You can go anywhere you want to go. The freedom is there. The enjoyment is there for you to even neglect or ignore that you are no longer interested in Nigeria. Yes, in terms of money. So, mo plead sí gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora. Mo appreciate yín ni. Gẹ́gẹ́ mo sọ. Tí mi bá tiẹ̀ ní dúpẹ́ lọ́wọ́ gbogbo má dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ wà ní diaspora torí iṣẹ́ tẹ́ ń ṣe kì í ṣe kékeré. Ẹ̀yin gan lẹ motivate wa, ẹ̀yin lẹ push wa, ẹ̀yin lẹ fún wa lọ́rọ̀ tó gbogbo wa tó fi dàbẹ́ ni pé iye wa gan ṣí jù. Àwa kan ń rí ni, à ń rí ìran yẹn ni, ṣùgbọ́n àsọjáde, àdẹ̀bẹ̀rẹ̀ anything. But when you started, it motivates us. Àdìde, ànígbóyà pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ́ ń bá wa ń sọ. I am appreciating my brother Ijile Marcus from Turkey. Mo appreciate ẹ níbikíbi tó bá wà ń bẹ̀. I am talking about our friend Bello. Èèyàn ni wọ́n. Mo ń sọ̀rọ̀ nípa màmá mi Ayọ̀ Brown. Abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ from Dublin. Mo ń sọ̀rọ̀ nípa Gold Olúrántí Dàda from Dublin as well. Mo ń sọ̀rọ̀ nípa gbogbo ẹ̀yin isu àwọn tó wà ní Germany. That is Dara Talk Show. Lady B, Lady K, gbogbo yín pátápátá mo appreciate yín torí pé kí ni iṣẹ́ lẹ ṣe.
Some people were telling us pé àwọn kan ṣe wọ́n fi ń kówó ni wọ́n fi ń ṣe. What is your concern about that? What about the information? Táwa ti gbà. Èèyàn mélòó ló rántí in the last 4-5 years èèyàn mélòó ló mọ̀ pé ó yẹ kí Yorùbá lọ? But today, boldly mo lè sọ wípé more than 60 to 70% of Yorùbás ló ti gbọ́ wípé Yorùbá fẹ́ lọ. Gbogbo wọn lè má ní interest sí o, but almost 80, even it's up to 80 to 90% ló gbọ́ pé Yorùbá fẹ́ lọ, but gbogbo wọn kọ́ ló ní interest pé ó yẹ kí Yorùbá lọ, kì í ṣe gbogbo wọn, but ṣàṣà lọmọ Yorùbá tí ò ti gbọ́. Iṣẹ́ kan nìyẹn. Bàbá àròpọ̀ ire bàbá ni wọ́n ní gbogbo ìgbà lọ́jọ́kọ́jọ́ mo gbóṣùbà. Mo appreciate yín iṣẹ́ lẹ̀ ń ṣe. And the reason I'm saying this is because mi ò fẹ́ kó rẹ̀ yín, kò dé gbọ́dọ̀ rẹ̀ yín. Torí bí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kì í tán léèkánná. Ẹni iṣẹ́ mi mo fẹ́ dúró lórí ẹ̀. So therefore I may not be interested in this again. You are deceiving yourself and you are in danger. Full sure àwọn ọmọ ẹ̀, because tó bá di ọ̀la. Look at the people in Brazil. Ìran wa tó ń kó lọ Brazil, ẹ wo tó ń sọ Brazil dàlẹ́ ni. Imagine kó jẹ́ ọ̀dọ̀ wa ń bí làwọn yẹn náà wà. Ẹ wo náà, ẹ wo development àjọ máa achieve. Our people in Cuba. Kì í ṣe pé kò wọ ọ̀pọ̀lọpọ̀ wọn pé kó padà wálé, but they look at Nigeria and see that things are not just going well in Nigeria. So why are we coming to Nigeria? So mo ń fi opportunity ń bẹ̀ yín ni. Anybody bá sọ̀rọ̀ burúkú sí yín, tán bá ṣe kinní kan, tán ẹ kàn jẹ́ kó let it just go and stand on your feet that what I have laid my hand upon, I must achieve it. Mo gbọ́dọ̀ mú Ọmọlúkà, mo máa like ẹ o, mo máa like ara mi o. Mo like ara mi gan o. Ìdí tí mo fi like ara mi ṣe mọ́, Ọlọ́run dá mi lọ́nà ọ̀tọ̀. As I am now, bó kíkà bọ̀ mí lójú. Ìnáwó àná bágéjì à, bá ṣàgbọ́n mọ́ mi ni. Bó fọ́ etí mi. Bó lókun, màá bá ẹ sọ pé ó kún ni. Bó ló fà, ó fà náà ni. But that doesn't mean I am stupid or that I didn't know what I'm doing. Mo mọ̀, but in tí mo fẹ́ mú ni mo ń wò, ni mo ń target. And that is why I will be quiet. No matter nǹkan tó bá ṣe sí mi. Mama wòran ni, I won't say a word. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora. Mo máa ń sọ pé tí mo rí mi ò mọ̀ bóyá àwọn kan rí. Ẹ̀yin ẹ wo future t'Ọlọ́run fún ilẹ̀ Yorùbá. Ẹ wo ìmọ́lẹ̀ yẹn bó ṣe tàn. Ẹ wo bí ìmọ́lẹ̀ yẹn ṣe tàn ní ilẹ̀ Áfíríkà. Tẹ́ ẹ bá rí, I can tell you that you know. Tọ́ bá lagimọ̀ yín lórí the more tẹ́ ẹ bá kú, you will continue talking about Yorùbá nation. Tẹ́ ẹ bá rí ìmọ́lẹ̀ yẹn. Tẹ́ ẹ bá rí ìmọ́lẹ̀ yẹn tí Ọlọ́run fi ilẹ̀ Yorùbá yìí ṣe fún orílẹ̀-èdè adúláwọ̀ lápapọ̀, I can guarantee you. Bọ́n wo ìgbìmọ̀ ẹ lórí tó o bá kú tó sì lè sọ̀rọ̀, you will still continue to talk about Yorùbá nation. Ẹ má jò sun yín. Let the awareness continue. Nothing must stop it. As I have said earlier, call your people at home. Mo dey appreciate ẹ̀yin kan tó jẹ́ pé always lẹ máa ń fún àwọn èèyàn pé ẹ pọ̀ Ọmọlúkà, táwa náà adé tún pé wọ́n tá a jọ sọ̀rọ̀ tá a ṣe. Tá a bá dẹ̀ ráyè pé ẹ má nail Ọmọlúkà because of that. Do you know how many messages I receive every day? Tẹ́ bá send èèyàn sí wa, tá a tètè pé ẹ sọ fẹ́ nìyẹn fún ní nọ́mbà ẹ ní kó message Ọmọlúkà kó fẹ́ bá sọ̀rọ̀. That is what I will do. Bó jẹ́ 3 days ni mo tó rí message yẹn wò, ìmílẹ̀ bá ti rí pé call me, I want to talk to you, I will call that person. It's a must. So that is God. Bó ṣe dá gbogbo wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo ń bẹ̀ yín ni, mo dey appreciate yín. Kò gbọ́dọ̀ sún yín. Ẹ continue láti máa pe ilé. Ẹ pe àbúrò yín, ẹ pe ẹ̀gbọ́n yín, ẹ pe àbúrò ọkọ yín, ẹ pe ẹ̀gbọ́n ìyàwó yín. Ẹ bá wọn sọ pé Yorùbá fẹ́ lọ. Kẹ́dẹ̀ sọ fún wọn pé tún lọ sọ fẹ́ lòmíì. Let somebody tell somebody that Yorùbá want to stand on their own. Bàbá mi àròpọ̀ ire,
kò tiẹ̀ lè bàjẹ́ fún yín ni, kò bàjẹ́ fún Olúgbọ́n, kò bàjẹ́ fún Àrẹ̀sà, kò bàjẹ́ fún ọwọ́ Àràngún Àga, kò lè bàjẹ́ fún yín bàbá mi Àròpọ̀ Ire. Iwájú lọ̀pá ẹ̀bìtì ń ré sí, iwájú lọ̀pá ẹ̀bìtì ń ré sí, iwájú lẹ́ mọ̀ lọ bàbá mi. So gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe, kò gbọ́dọ̀ sún yín, kò gbọ́dọ̀ rẹ̀ yín. Awareness must continue. Ẹ jẹ́ wá wo nǹkan tó ṣẹlẹ̀ recently táwọn kan lọ gbé fake referendum kan jáde tán láwọn ń ṣe fake referendum kiri. Irọ́ náà pa wọ́n fẹ́ fi gather data yín ni, ó ní tán fẹ́ fi gbà lọ́wọ́ yín tẹ́yìn ò mọ̀. Wọ́n fẹ́ fi gbà nǹkan lọ́wọ́ màmá mi Fúnkẹ́ Bello, kò lè bàjẹ́ fún yín láéláé. Ẹ ṣeun màmá mi abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Irọ́ náà pa fún yín. You better don't sign it. It's fake. Very soon, starting from 31st of May, opinion poll kó máa jáde fún gbogbo ọmọ Yorùbá pátápátá. Opinion poll. Àwa tí ẹ gbìyànjú láti sọ fún àwọn MTN tàbí Glo pé kán bá wa ṣiṣẹ́ òun to make it easier pé ẹ kàn fún wa ní line tá a máa ṣiṣẹ́ yẹn sí. Wọ́n kàn test if you want Yorùbá Nation, test 233 to 511. Bá ṣe yẹ kó rí nìyẹn so that you won't take your data, gbogbo everything yẹn gbogbo adé papọ̀ sójú kan á wà ní MTN office. A kàn lọ gádà gbogbo ẹ̀ ni and we send it to the appropriate place. But Nigeria controls MTN, Nigeria controls Glo. They will never release that result. Even though Taba succeed láti ṣe, they won't release it. So we have to plan another way. So a dẹ̀ máa ṣe bẹ̀rẹ̀ láti 31st of May to 9th of June la máa fi ṣiṣẹ́ yẹn. Every state a fẹ́ mọ iye àwọn tó ní interest. Every state is coming direct from the table of bàbá wa Professor Banji Akintoye. Àwọn fúnra wọn ló sign, àwọn fúnra wọn ló ṣiṣẹ́ òun. Àwa bá wọn sọ jáde ní gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀. Láìpẹ́ gbogbo yín ni ẹ̀dẹ̀ máa ṣí ẹ̀. Bó bá ṣe ń èèyàn ò lè sign fẹ́yàn méjì. Bó bá ṣe ń sign, send it to another person. Kẹ́niyẹn náà sign. Tẹ́niyẹn náà bá sign to send it to another person. Everybody must sign. And mind you, ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ sign. But kò sí nínú ẹ̀yin pé diaspora lẹ máa wà. Ẹ sign yẹn, state yín lẹ máa gbé jáde ńbẹ̀. Ìwọ́n tó bá jọ́ ọmọ Ondo State tó wà l'Amẹ́ríkà, kọ jáde pé I'm from Ondo State. Wà kọ́. Our no is like form. You fill it and submit. The data will be somewhere. We will take it to the appropriate place. It's called opinion poll. It's different from petition. We are tired of petition. We are not talking of petition. We are talking of opinion poll to sample the mind of the people. Are you interested in Yoruba Nation as an independent nation? Do you support it? That is what we want to do. Do you support Yoruba self-determination? If you are interested, then you say yes or no. Thank you, Henry Adeyemi. I'm very grateful. So that is how it should be. And that is our plan. It will start by 31st of May and ended by the 9th of June. And latest by 10th of June, we will announce the result. Gbogbo state, emoye tó jáde. Èmi mọ̀ pé Ondo State will come first. Àwa ni number wa máa pọ̀ jù. We will gather 1 million from Ondo State. Lógo Ọlọ́run. Ẹ máa yín mú sí mi pé ọmọ olúkà. A ṣiṣẹ́ náà ni. We will do it. A ṣiṣẹ́, a gbìyànjú. A gbìyànjú. Ìwọ náà ṣiṣẹ́ ní state tiẹ̀ l'Ọ̀ṣun. Ṣiṣẹ́ state ẹ l'Èkìtì. Ṣiṣẹ́ state ẹ l'Ògùn. Ṣiṣẹ́ state ẹ l'Ọ̀yọ́ l'Èkó. Lábẹ́òkúta. Ká mọ̀ ní Kwara, ní Kogi. Ká mọ̀ bóyá lóòótọ́ ẹ̀mí ni ẹ̀. That is how it should be. So gbogbo fake referendum tó ń gbé jáde irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ má dá wọn lóhùn o. Ẹ má dá wọn lóhùn. Àpọ̀dà ni gbogbo wọn. Wọ́n kàn ń tra àti wọ́n fẹ́ play wa ni o. Àtìtẹ̀gàdéjù wọn ṣeun ó ní no sir Èkìtì ló máa win. Who tell you Ondo State will win? I can guarantee you by the grace of God, by the mighty name of God Almighty, we will come out with 1 million, at least 1 million of it. So you don't tell me pé Èkìtì máa win. Mo lẹ́yìn Èkìtì ti fẹ́ win. Ẹ jẹ́ ká jọ kẹsẹ̀ sí. We shall see so. No problem. I tún ti bẹ̀rẹ̀ o. Competition don start again be that o. No be mouth o. Make una go out go work o. Oyo State is going to be the first. Akinremi Olumide. Okay, let's see now. No, this one no be mouth talk o. Talk o.
Go out and tell people, go and talk to them. Let them vote, let them sign it. Opinion poll to sample the mind of our people if truly they are interested in Yoruba self-determination. That is what we are trying to do. Finally, láti parí gbogbo tí mo fẹ́ sọ, mo padà sọ́dọ̀ ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi. Mo appreciate iṣẹ́ tẹ́ ń ṣe. Kò tí ì sún wa o, kò dẹ̀ tí ì rẹ̀ wá o. Torí èèyàn ò kì í sọ pé òun fẹ́ jókòó sínú ìyà. So therefore òun fẹ́ ó ti sún òun ó dẹ̀ ti rẹ̀ òun tí òun kò kúkú wà ń bẹ̀. Irú ẹni yẹn ìyà ló máa jẹ tán. Ìyà máa fi panu, á fi mu gàrí, tá fi tán ni tí ẹni yẹn wọn ò ní rí mọ́. But mo ti sọ, wọ́n ní ajẹni má ṣíwọ́, òun lórúkọ tó ń pe ìyà. Àwa ọmọ Yorùbá là ń jẹ ìyà lọ́wọ́lọ́wọ́. Ìyà dàbí ìgbà téèyàn bá ń jẹ oúnjẹ ni, oúnjẹ ẹ̀bà. There will be a certain level or stage tó jẹ́ pé wàá ṣíwọ́ kúrò nínú ẹ̀bà wa ni mo ti yó mi ò jẹ mọ́. The same thing ìyà. Tó o bá ń jẹ ìyà, tó ń jẹ, tó ń bù, tó ń jẹ, at this stage kan wàá yó, wàá sọ pé mi ò jẹ ìyà yìí mọ́sẹ̀, mo ti yó mi ò jẹ mọ́. Wàá ní mo ti yó mi ò jẹ mọ́. Tó o bá dẹ̀ ti yó tó ló jẹ̀yà mọ́, ẹni bá jẹ ẹ̀bà tẹ́lẹ̀ tó yarí pé òun ò jẹ̀bà mọ́, kí ló fẹ́ jẹ? Ajẹyán ni pẹ̀lú ọbẹ̀ ṣapá tó dáa, pẹ̀lú chicken tó ní láàrí àtẹ̀já àrọ̀ pòkun lábẹ̀bẹ̀. Hey my God, in tó fẹ́ jẹ nìyẹn. But tó bá ti di pé ó kọ̀ tí ò jẹ yìí, tí òun ló ń jẹ ìyà, tó jẹ́ ìyà ló ń jẹ, ìyà yẹn máa jẹ tán ni. Ìyà ò jẹ èmi báyìí, èmi mo kàn ń jẹ ìyà ni. Èmi dẹ̀ ti yó mi ò jẹ ìyà mọ́. So tí mi bá jẹ ìyà mọ́, mo fẹ́ jẹ gbádùn ní next thing. So èmi ń bẹ̀ ẹ̀yin ni wípé àwa ń jẹ ìyà o, ẹ ràn wá lọ́wọ́. A ti sọ pé àjẹyà mọ́, ní tá a fẹ́ jẹ ní ìgbádùn, ó dẹ̀ wà lọ́wọ́ yín. You must not relent. Ẹ gbọ́dọ̀ jẹ́ ó sún yín, ẹ̀yin tẹ́ wà ní diaspora. Tó bá sún yín, ẹ ti bà tiwa jẹ́. Bó jàtà dára ń bí, náà ti ń humiliate yín, náà ti ń threat yín, náà ti ń disappoint yín. Ẹ gbọ́dọ̀ jẹ́ ó sún yín, torí kì í ṣe ẹ̀yin lẹ́yìn ṣe, Ọlọ́run ni. Kò gbọ́dọ̀ rẹ̀ yín, kò gbọ́dọ̀ sún yín. You must continue. Call your people. Call ọmọdé. Ẹ̀yin tẹ́ ẹ bá ní àbúrò tó ń ṣe ọlọ́pàá, tẹ́ ẹ lábúrò tó ń ṣe sójà, ẹ tètè máa tẹ̀ mọ́ wọn létí sílẹ̀ ń sìn. Àwa ní messages tó kún bí from ọlọ́pàá, from sójà, that they are tired also, that they want to come. That was an information I received yesterday, or I think it's yesterday or day before yesterday, 3 days ago. Wípé very soon, gbogbo àwọn non-commissioned officer from Nigerian Army, they are going to strike. Ìjẹ́ ẹ̀gbọ́n rí ẹ̀gbọ́n, except tán bá amend nìkan lórí nǹkan tí ìgbésẹ̀ tán ní ọ̀gá wọn gbé. Gbogbo non-commissioned officers wọ́n Nàìjíríà máa mi lògbòlògbò, ẹ̀ rí kankan. Ẹnìkan pè mí láti inú iṣẹ́ sójà ọ̀hún, ó ní bọ̀dá Ọmọlúkà, ó lọ ẹkú iṣẹ́, ó ní ayé sún òun lóòótọ́ ẹ̀fẹ́ bu nǹkan jẹ. Mo ní don't commit suicide, you will sin against your God. Kí ló ṣẹlẹ̀? Ó ní láti 1950 ó ní láti bí 10 years ago tóun ti wà nínú iṣẹ́ army. Ó ní salary wọn ní 55,000. Ó nínú 55,000 ni wọ́n á yọ owó gbá. Ó nínú ẹ̀ ló ti fẹ́ ra uniform o. Ó ní òun á sanwó ilé o. Ó ní owó gbá àwo ìkòkò. Ó ṣàṣírò gbogbo ẹ̀ lọ́sọ̀tún sósì. At last wọ́n tún náà fẹ́ yọ bí 20,000 nínú ẹ̀ pọ́n náà fẹ́ máa bá wọn yọ pamọ́. Wọ́n á fi kọ́lé fún wọn táwọn bá retire. Imagine that. Èèyàn ń sunkún 55 tó ń fún wọn yọ táàsì nínú ẹ̀, wọ́n yọ owó gbá, wọ́n yọ sàásùn, wọ́n yọ kòkó gbogbo ẹ̀. At the end of the day wọ́n tún náà fẹ́ yọ 20 míì nínú ẹ̀. Wọ́n fẹ́ bá wọn tọ́jú ẹ̀ dìgbà tán bá retire, so kán lè fi kọ́lé fún wọn. Ẹ̀rọ lè àwọn ẹ̀rí ìwà olè àwọn èèyàn. So therefore wọ́n á kóra wọn jọ. Wọ́n ti gbogbo àwọn non-commissioned officer wọ́n ti sọ wàhálà bẹ́ rẹ́rẹ́ márùn-ún. Ẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀yin commissioner officer, ẹ̀ tó àwa tẹ́ commission náà á dì pẹ̀lú yín ojú yá pọ́n. Wàhálà ń bọ̀ ẹ̀ tí ì rí kankan. Àfi tán bá stop ẹ̀, tán bá ti stop ẹ̀, ìtẹ́ ẹ̀gbọ́n rí Nàìjíríà pé àmì strike wọ́n máa strike láìpẹ́. Nàìjíríà dán pa fúká wà láìtàláì, kò sí tó jẹ́ Nàìjíríà mọ́. Orúkọ lẹ́kọ̀ọ́ ń gbọ́, orúkọ ẹ̀kan ti gbá àkélé, wọn ti ṣá
9 ti wà lọ́tọ̀, J wà lọ́tọ̀, Ria wà lọ́tọ̀. Bó dẹ̀ ṣe rí lọ́ ti ṣàṣọ́nà mẹ́ta 9 àti J àti Ria. Àwọn tó rí àwọn ní bíi north, àwọn ní ká máa rí àwọn lọ́hùn. Àwọn ò rí àǹtí wa ń bí. Àwọn ẹ̀ṣọ́ tí ó ti yé yí bó ṣe ń lọ. Kẹ́mi ẹ ṣì wà lórí ọ̀rọ̀ yìí, èmi guarantee yín Ondo State ló máa win ní Kẹ́mi Abe. Ẹ má jiyàn, ẹ jẹ́ kó dìgbà yẹn, no be mouth. Go and work and do it, let us see. But I can guarantee you that we are going to win in Ondo State. So forget Ekiti. Ọmọ wa lẹ́yìn náà, ọmọ wa l'Ondo State lẹ́yìn Ekiti, ẹ má jiyàn. Ẹ mọ̀ náà Ondo lọ́kọ̀ Ekiti, so you forget about that. Don't let us argue that online. So we are going to win. Ondo State will win. We will have the highest number. We are going to have the highest number, I can guarantee you. Very soon, Henry Adeyemi, please, we need Oduduwa radio for our elderly ones in Ondo. Láìpẹ́, ẹ máa gbọ́, a máa launch here, lógo Ọlọ́run. Everything is set. We will launch it any moment from now. Be blessed. Thank you. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀la ni rally Ọ̀ṣun. Ọ̀la ni rally. À ń gbéra ń lọ. Àwọn tèkìtì náà ń lọ. Ṣùgbọ́n àwọn kan wà lẹ́kìtì ẹ̀ tó ránṣẹ́ sí wa pé àwọn nídìí bọ́ọ̀sì. Àti ìrẹ́yọ̀ kankan pè wá o. Pé àwọn nídìí owó bọ́ọ̀sì 50 shile. Adẹ̀ ti sọ bó jẹ́ èèyàn kan ló máa fún wa. Déédéé wa ni. Bó dẹ̀ jẹ́ èèyàn méjì 25 déédéé. Bó dẹ̀ pé mẹ́ta déédéé. Àwa kọ́ la fẹ́ lò ó l'Ondo Èkìtì. Ẹ ti lè rí bàbá Èkìtì gbogbo, but àwọn gúrùpù kan náà ni wọ́n. Gúrùpù kan ló pè tán láwọn need the assistant of one boss láti lè mobilize ara wọn lọ sí Òṣogbo lọ́la. We will be there by the grace of God and nothing will change it. Is it a must that we receive a call? If you want to make a call, let me give you an opportunity to do that. Mo ti fẹ́ round up already, but let's see, within the period of 2 minutes, let's see if people will call. Power on. Bluetooth mode. Bluetooth mode. Paired. Who want to call? Ẹ pè wá. Rally ti wà l'Ondo State. Ó máa dọjọ́ mẹ́sàn-án. Ẹ̀dẹ̀ dáyà já mi. Ẹ̀rù ò bà mí. Ẹ̀rù òbodò mi. Yìí àṣeṣe tún ṣe ni. Mo á guarantee yín. Even the Commissioner of Police of Ondo State will join us. Àjọ máa ṣe ni. Ṣé bọ́mọ Yorùbá ni? Àjọ ṣe ni. Àwa ò ní dá lérú o. Àní dọ̀nà rú o. Àní bà nǹkan oníkan jẹ́ o. Àní dá nǹkan oníkan rú o. Àní lu ẹnikẹ́ni. Àní bọ́lọ́pàá jà. Àní bá ẹnikẹ́ni jà. Peaceful. Àwa ń guarantee yìí ni. Even the commissioner will join us. Àjọ máa ṣe ni. Sin tó fẹ́ ṣẹlẹ̀. A ṣe as far. Tàbá wá with peace. Àwa dẹ̀ sọ kọ́mọ gbèjà wojú. Tó bá tiẹ̀ gbèjà wájọ́ yẹn, a ní dá wọn lóhùn tó dámọ̀ pọ́n fẹ́ dá ń tá fẹ́ ṣe irú ni. A ní bá wọn jà. A ṣáà make sure pa ṣe ń tá fẹ́ ṣe. Àwa ò ní jà. But other day, kan wá try kan gbèjà wá. Ìgbà yẹn náà mọ̀ pé yes, kékeré lata kéré. Kì í ṣe mímì fẹ́ di. Abẹ́rẹ́ jàre, ó kéré ni, kì í ṣe mímì ẹ̀dìyẹ. Ìgbà yẹn náà wá mọ̀ pé yes, Yorùbá ni Yorùbá ń jẹ́. Ọmọ káàárọ̀ oòjíire. Ọmọlúwàbí. Oh my goodness. Star Babiti. Ondo Rally. O máa lọ gan. Ẹ pè 070 46 09 2484. 07046092484. WhatsApp only. Ẹ má pè wá direct o. Kó má lọ di pé ẹ̀ ń tẹ̀ tí ò lọ. Tẹ bá pè direct, ẹ kàn máa gbọ́ tí ó máa ṣe number is not available. Mo ti fi number síbẹ̀. Ká tó round up. Just give me your more awareness. That is our topic. Awareness ìwà ọtí tó ẹ sọ, ẹ máa pariwo ẹ délé ọtí ẹ sọ. Ẹ máa fi gé ọtí, ẹ máa mú kẹ máa sọ. Yorùbá fẹ́ lọ, ẹ máa mú ẹ tó já sí, ẹ máa fi lò. Ó dẹ̀ jẹ́ church ni ẹ sọ, màkànmàkàn ni ó ń bọ̀ wá kan everybody. But kájọ ṣe kó dáa, òun làwa ń sọ yìí. Kí casualty yẹn má bàa pọ̀ jù. Torí bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Bẹ́yìn bá lẹ fẹ́ fi peace rìnrìn, ká fi peace pín. Àwọn tí ò plan ni tí wọ́n preach peace ńkọ́. Tí wọ́n preach peace.
So, but we will try our best to come in peace, to do everything we want to do with peace. We are peaceful people from beginning. Ìran Nóà ni wá ọ̀nà ṣe pé àní ọmọ Nóà bí. Ìran Nóà ni Yorùbá ti jáde. Ìran Nóà làwọn ọmọ Yorùbá ọmọ Nóà bí. A very gentle and peaceful people ní Yorùbá. Mo máa ń sọ mò ń sọ dọ̀la. Hardly lẹ máa rí Yorùbá tó lè gbé ọ̀bẹ kó gé ọrùn èèyàn kó dùn just like that. But àwọn ará bí wọ́n á gé wọ́n á tún gbé dání. Táyé bá gbà wọ́n gbẹ́jẹ ẹsẹ̀ nu wọ́n á fà á mọ́. Yorùbá cannot do that. That is Yoruba for you. That does not mean we are cowards. No. Yẹn ò sọ pé a jẹ́ ojo. Yíyọ gínígíní ọlọ́gìní tó jókòó ẹnu ló sá fún. Ẹnu ní. Ẹnu ní. So ẹsẹ̀mpẹ́ abẹ́rẹ́ kéré ni kì í ṣe mímí ẹ̀dìyẹ. Yẹn ò sọ pé Yorùbá yọjọ́. No. Ogún ọjọ́ méje Yorùbá fọdún méje plan ẹ̀. That is how Yorùbá is. So kèmí nìyẹn tí o bá ti sẹ́ni tó fẹ́ pè ẹ jẹ́ ká round up. Only one call. Thank God. Ẹ gbóhùn sókè à ń gbádùn yín o. Hello. Yeah, thank you. We are listening to you. Ẹ kú ètò. Ẹ mà ṣe o. Ọmọlúkà ò ti bàjẹ́ jù. Wà á dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ gbogbo òyìnbó. Kí ni sí ọ? Ọlọ́run fún wa ní àṣeyọrí lórí gbogbo ẹ̀. Àmì ẹ gbóhùn sókè díẹ̀ àgbọ̀ yín. Sẹ́nu bedroom lẹ wà ní bọ̀dá. Okay, yeah. Sorry. Mo wà ní River State, Port Hey, Harcourt. okay, that's great. Yeah. Mo fẹ́ béèrè pé nípa ẹ kú gbogbo ètò ilẹ̀ Yorùbá. Ẹ ṣé o. Ọlọ́run jẹ́ kí gbogbo ẹ̀ jẹ́ àṣeyọrí fún gbogbo wa. Àmì àṣẹ Èdùmàrè. Ìbéèrè ni mo ní nípa plan tẹ ní fún àwa Yorùbá táwa ń Kogi. Lára rally ni o, everything ni o, àti mobilization ni o. Awareness ni ò tí pọ̀ tó ń bẹ̀ yẹn. So kí ni plan àti accommodate wa nínú plan Yorùbá nation? We don't need to accommodate Kogi. Kogi is part of Yoruba land. Most especially the Okun people, they are part of Yorubas. So why must you beg us to accommodate you? Accommodate you for what? Wọ́n máa ń sọ fún ọmọ pé kó máa bọ̀ kó wá accommodate bàbá wa ní ọmọ o a fẹ́ accommodate ẹni o mo kàn fẹ́ accommodate ẹni bàbá ò lè sọ bẹ́ẹ̀ fún ọmọ ọmọ á jẹ́ kó yé bàbá pé ilé bàbá tèmi lélẹ́yìí. So Kogi people, they are part of us. So we have plan. Oníkálukú ló dẹ̀ ń ṣípá àwọn èèyàn yín tó wà ń bẹ̀ tá ti jọ sọ̀rọ̀ they are planning for their own rally. Ọ̀hún ti fún wa date. Tán bá ti fún wa àtúnwá sọ lórí afẹ́fẹ́ bẹ́ẹ̀ ṣe rí wa wò yìí. Àdẹ̀jọ́ lọ náà ni á wà ń bẹ̀ tájọ ṣe náà ni láìpẹ́. So bó ṣe jẹ́ nìyẹn. Torí pé mo rí pé awareness ni ò tí pọ̀ tó lọ́dọ̀ wa. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Bọ̀ lógo Ọlọ́run ẹ̀ rí láìpẹ́ pé ìyàtọ̀ máa wà. Okay. Thank you. Yeah. Any other caller tí ó bá dẹ̀ sí káràndì ẹ̀ ọ̀fù ká máa lọ. A ti gbìyànjú. Ọ̀la ní Òṣogbo. Ọjọ́ mẹ́sàn-án ní Oǹdó. Èyí Ọmọlúkà. Wọ́n gbà rẹ́rẹ́ máa rún lọ́jọ́ mẹ́sàn-án yẹn. I mean it o. Rẹ́rẹ́ ó máa rún. Rẹ́rẹ́ máa rún. Rẹ́rẹ́ ó máa rún. Àwọn àtàrí àjànàkú wa ti wà stand by. Ṣé máa tán pé bẹ́ẹ̀? Àwọn security team wa wọ́n wà nílẹ̀ báyìí ní bíbá. Pé yes, no shaking. Rẹ́rẹ́ máa rún. No fighting. We want to be there peacefully. And I can guarantee you pé that rally is going to shake the whole nation. I can bet it with you. If God leave it, that rally will shake the whole nation. Ẹ ríran wò sẹ́. Ẹ ríran wò. Kọ́lọ́run kó fún wa ṣe. A ní rí ju báyìí lọ. Ó dàbí pé nẹ́tíwọ̀kì ò jẹ́ káwọn èèyàn lè pè wá wọlé. Power off. Cutting it off because I don't like him and spend much time on the program. Àwọn èèyàn ẹ̀yin tẹ́ wà ní diaspora lẹ ń rí wo. We don't need to talk to you. Kí la jẹ́ fẹ́ bá yín fúnra yín gan ti mọ̀ pé ó yẹ kí yóò bá lọ. Àwọn tó wà nílé la fẹ́ bá sọ̀rọ̀. Rí owó ra data fi wò ó. Data tí mo ṣe sórí fóònù mi tí ò tí ì pé ọ̀sẹ̀ kan báyìí ó ti sọ fún mi pé you are low in data. You are low in data. Tí mo dẹ̀ ń ṣe almost 5,000 naira mo fi ṣe tọ̀sẹ̀ kan yóò. Láàárín oṣù mò ń lo ní 20
ẹni tí òrówó ra ní 1,000 naira péré ńkọ́ sẹ́ni tí ò tí ì jẹun so ní òrówó ra data that is how it is. So ìdí nìyẹn mo fi rọra ń ṣe ní ṣókí kó má gùn jù. Ara wọn tó ṣe 2 hours program 3 hours tó bá gùn jù wọn ò ní lè wò á kàn wọlé paná ẹni ìfẹ́ jó data mi ni but tó bá sì mọ níwọ̀nba díẹ̀ láàrin 45 minutes to 1 hour they can still afford it. So ní rí ju bẹ́ẹ̀ lọ Ọmọlúkà lórúkọ mi tí mò ń jẹ́ kò ní bàjẹ́ fún gbogbo yín gbogbo ẹ̀yin tí mo ti kí ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tí ẹ̀ ń agitate fún Yorùbá nation mo gbé kudos fún yín. Ẹ má dẹ̀ jẹ́ kí n ẹ má rò pé gbogbo àwa tá a wà ní Nàìjíríà tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ pé mo kó yan yín kéré no bẹ̀rẹ̀ látòrí bàbá mi bàbá Èkìtì Awíkóńkó Saidi Ògo Saidi Ọmọbọ̀tá Ọláyọmí Kóìkí tó wà ń bí tó jẹ́ aṣíwájú tèmi àgbékọ̀ mọ́ àti gbogbo yín mo gbé kudos fún Sugar Boy all of you I appreciate you all. Àgbékọ̀ mọ́ ẹ ló àti ṣe tán làkùlẹ̀ ẹ̀ wá rí kan sí làwọn èèyàn ṣẹ̀ wá ń pè wá wọlé ẹ̀rí nẹ́tíwọ̀kì ni. Power on. Ẹgbọ́n sókè ẹja ṣe ní kíákíá ti ṣe tán kákan gba ìpè yẹn ẹgbọ́n sókè à ń gbádùn yín. Paired. À ń gbọ́ yín. À ń gbọ́ yín. Láti Libya mo pè yín. Láti Libya. Ok. Ẹ̀dẹ̀ pé mi náà máa ń gbọ́ kíní yín dáadáa program dáadáa. Mo dẹ̀ ó pọ́lù yín dáadáa ẹ ṣe gan. Òdò ọgbẹ́ wà kò ní. Mo kàn sọ pé yín ni àwa náà fọ́lù yín. Libya mo ti ń sọ̀rọ̀. Okay. Láti láti parí gbogbo àlàyé tí à ń bá lọ èmi fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ yín o rally wa l'Ondo State ẹ má fi wálẹ̀ o ẹnu òfo kì í dún yànmùyànmù we need your financial support either through me or to bàbá àròpọ̀ ire ẹnikẹ́ni tẹ́ bá lè ṣe sí lọ́dọ̀ wọn ẹ ṣe ìrànlọ́wọ́ fún wa we still need a lot to settle so kí Ọlọ́run kó túnbọ̀ máa gbé ọwọ́ yín sókè ẹ̀yin tẹ́ dẹ̀ ti ṣe àgbóṣùbà fún yín àdẹ̀dúpẹ́ lọ́wọ́ yín ẹ má jò sun yẹn mọ́ jò rẹ̀ yín o lágbára Ọlọ́run ẹ̀yin là máa bá èmi lẹ́mọ̀ ríwo Ọmọlúkà ò ní kú ẹ̀yin náà ò ní kú èmi á wà láyé máa wà láàyè máa ná owó Oòduà tuntun mi ò mọ orúkọ tẹ́ ẹ fẹ́ pé either rúbà ọ̀ọ́yọ̀ ọ̀ọ́wò ọ̀ọ́fàdákà anyone tẹ́ bá fẹ́ pé with player kó sáà ti jẹ́ owó Yorùbá tẹ́mi àtẹ́ndà tí màá ná tí màá fi kọ́lé tí màá fi tọ́mọ tí màá fi ra mọ́tò tí màá fi travel out màá tún fi ṣe ohun rere màá tún ná fi ṣe ohun rere tẹ́gbẹ́ mi ń ṣe ètò àti tẹ́gbẹ́ mi gan ò lè ṣe màá tún ṣe owó yẹn ni so that means pé I will see the light and the glory of Yorùbá as a nation independent nation lógo Ọlọ́run mi mọ ti yín o ìwọ náà lè sọ bẹ́ẹ̀ síra ẹ o tèmi ni mo sọ Ọlọ́run mi dẹ̀ ti fàṣẹ sí àṣẹ ti gùn that is the covenant that is agreement between me and God àṣẹ ti gùn kò dẹ̀ ní yẹ̀ Ọlọ́run tó dá ayé àti ọ̀run ó ń bẹ lẹ́yìn mi o ẹ mọ̀ nìṣó àṣẹ̀dá ayé ń bẹ lẹ́yìn mi ẹ mọ̀ nìṣó ọmọ Yorùbá o ẹ ń bẹ lẹ́yìn wa o ẹ mọ̀ nìṣó bye bye a tún pàdé lọ́la lágbára Ọlọ́run ní Òṣogbo live la máa gbé lóṣogbo yẹn lọ́la live ẹ máa rí wò God bless you ojú òní tiwa ẹ ṣé.